bẹ́ẹ̀ ni ọ̀jọ̀gbọ́n Banji Akintoye mú ìbò sí Bọ́lá Ahmed Tinubu bọnú o, ó ló fẹ́ ba òun lórúkọ jẹ́, bẹ́ẹ̀ ló tún wá gbogbo ọ̀nà láti da ẹgbẹ́ Ìlànà ọmọ Oòduà rú nítorí ààrẹ Nàìjíríà tó fẹ́ jẹ. Bí bàbá yìí ti ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún nìyẹn o, tó sì fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún síta wípé òun kò lọ́wọ́ nínú ìpàdé tí àwọn èèyàn kan pè lónìí ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún yìí nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ ọkùnrin kò fẹ́ sọ yìí náà ló ti fi ẹ̀sùn kan aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni tí í ṣe olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Bàbá yìí sọ pé gbogbo ọ̀nà ni Àkànbí ọmọ olódòdó ń wá láti fi bá tòun jẹ́ láàrin ọmọ ẹgbẹ́ Ìlànà Oòduà táwọn jọ ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ló bu ẹnu àtẹ́ lu ìpàdé tí alága àfìdí ẹ̀ fún Ìlànà ọmọ Oòduà Fúnmi Ṣóyẹmí, ẹni tí kò ní pẹ́ kúrò lórí ipò ọ̀hún, pè lónìí túsìdeè ọjọ́ ìṣẹ́gun. Ṣé ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn ni ìkéde kan ti wà níta. Ẹnìkan tí orúkọ ẹ̀ ń jẹ́ Fúnmi Ṣóyẹmí, ẹni tí í ṣe alága ìgbìmọ̀ tí ó mójútó Ìlànà ọmọ Oòduà, ló fi ìwé ọ̀hún síta tó pe ìpàdé lónìí ọjọ́ kìíní oṣù kọkànlá. Ṣùgbọ́n tí bàbá Banji Akintoye sọ pé òun kò mọ̀ nípa ẹ̀ rárá. Ìpàdé tí wọ́n fẹ́ ṣe nílùú Ìbàdàn kò lọ́wọ́ Ìlànà ọmọ Oòduà nínú ọkùnrin olóṣèlú tó fẹ́ jẹ ààrẹ Nàìjíríà ló ń lo àwọn kan nínú àwọn láti fi da nǹkan rú mọ́ àwọn lọ́wọ́. Ọ̀jọ̀gbọ́n Banji Akintoye nínú ọ̀rọ̀ ẹ̀ sọ pé wọ́n fi àtẹ̀jíṣẹ́ yìí ránṣẹ́ sí gbogbo ọmọ Oòduà káàkiri àgbáyé pé mi ò lọ́wọ́ nínú ìpàdé tí àwọn èèyàn kan pè sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èmi kọ́ ni mo pe ìpàdé yẹn o, bẹ́ẹ̀ ni kò lọ́wọ́ mi nínú rárá. Ṣe rí àwọn tí wọ́n pe ìpàdé yẹn, ìbádé ẹ̀ péréte ni wọ́n tí wọ́n ṣẹ́ fún àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà láti fi tàbùkù òun ní láti àgbédání. Fún ìdí èyí, gbogbo ẹnu ni mo fi sọ wípé mi ò lọ́wọ́ sí ìpàdé yẹn o. Bẹ́ẹ̀ ni mo fi dá gbogbo àgbáyé lójú pé ohun tí wọ́n ń ṣe yẹn kò tọ̀nà. Bẹ́ẹ̀ ni Ìlànà ọmọ ẹgbẹ́ Oòduà kálẹ̀ kò lọ́wọ́ sí i. Gbogbo ohun tó bá sọ níbi ìpàdé yẹn òfúùtù fẹ́ẹ̀ tẹ́ ni o, àṣà tí ò ní kán ni pẹ̀lú. Àwọn tó wà nídìí àpéjọ yẹn, àwọn èèyàn kan báyìí tí ìfẹ́ láti di ipò òṣèlú mú nínú ìjọba Nàìjíríà mú lẹ́mìí gidigidi ju ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá tó máa jẹ́ tiwantiwa lọ. Ju gbogbo ẹ̀ lọ, gbogbo tolórí tẹlẹ́mù náà ni mò ń ké sí o. Ẹ má ṣe dá àwọn aláìní kan ṣe agbẹ̀yìnbẹbọjẹ́ yìí lóhùn rárá. Orílẹ̀-èdè Yorùbá tí á fún wa ní ìsinmi ní kí gbogbo wa pátá kájọ gbárùkù tì. Bí ọ̀jọ̀gbọ́n Banji Akintoye ṣe sọ ọ̀rọ̀ ẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ni ọkùnrin amòfin ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Festus Keyamo ti sọ pé kò sí òótọ́ nínú ohun tí Banji Akintoye sọ, àti pé ta ló fi bàbá náà jẹ agbẹnusọ fún àwọn Yorùbá.